abiyamọ ni o, abiyamọ ni o, abiyamọ ni. Honorable Mrs. Anike Adepitan o, abiyamọ ni ó kú ọdún. Ọmọ Ṣódìpọ̀ o, ọdún rẹ̀ lóde. Ìgbógun níṣẹ̀lẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ o, abiyamọ kú ọdún. Ẹ kí gbókú ọdún o, ẹ kí gbókú ọdún o, ọlọ́jọ́ ìbí kò pẹ́ láyé. Ẹ kí gbókú ọdún, ẹ kí gbókú ọdún o, Mrs. Anike. Ẹ kí gbókú ọdún o, ọlọ́jọ́ ìbí kò pẹ́ láyé. Ẹ kí gbókú ọdún. Ọmọ ló rán mi wá o, ọmọ ló rán mi wá o, forí jẹ́ gbó kẹ́pẹ́ láyé. Ọmọ ló rán mi wá. Ọmọ gbógun náà dá òun náà rè. Ọlọ́jọ́ ìbí náà dá o òun náà rè. Mrs. Anike náà dá òun náà rè. Ọmọ Ṣódìpọ̀ náà dá o òun náà rè. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tó lóhùn ó gbóhùn mi rán òkun ọ́. Fúfú lẹ́lẹ́ tó lóhùn ó gbóhùn mi rán ọ̀sà. Ó sì dákun mọ́ ni ó mọ̀ gbèrán ọ̀sà mo lẹ́ni mo fẹ́ fi kí. Honorable Mrs. Anike Adepitan mẹ́bí wa ní kí ìwọ̀n ọdún rẹ̀ lóde. Ọmọ Ṣódìpọ̀ dákun mọ́ dání gọ́jọ́gọ́jọ́ mọ́ ṣe bínú pé mo bá ọ lóye mo pè ọ́ lórúkọ. Orúkọ la fi pọ̀ baládé, lórúkọ la pẹ́ lóye lóye. Àṣeyí sọ́mọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Nínú owó nínú ọlá àìkú balẹ̀ ọ̀rọ̀ adúmáradá rẹwà lóbìnrin ọdún rẹ̀ lóde. Onínúure oníwà àrè ayálẹ̀ tọmọba Kọ́láwọlé Adepitan kọ́lọ̀ ń tẹ́wọ̀n sáfẹ́fẹ́ rere. Iwájú tó kọjú sí ó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ onídàárú lágbára Ọlọ́run ọba. Màmá dé tó wọ́n, màmá dé tuntun mẹ́bí wa ní kí wọn. Màmá dé bọ̀ wálé o, màmá dé tún bí mẹ́bí wa ní kí wọn. Màmá dé Bùsọ́lá korí jẹ́ òpẹ́, kò wá síbẹ̀ ṣe lè pẹ́ tó lé ayé. Ẹni tó náà ó sáré ọmọ korí jẹ́ gbó bí olúgbógbó tìrìgbó, kẹgbó bí olúgbógbó tìrìgbó, kẹ́ẹ̀tún wá gbó bí àwọn àgbà kan. Èyí tí wọ́n fọmọ hù sọ́ndì ọ̀run jọ sí. Ìgbà lérẹ̀ lé ní, àwo lérẹ̀ lé ní. Wọ́n lóyún mọ̀ tiẹ̀ nínú afárá, ekùlù mọ̀ tiẹ̀ lálàyé, èrè òjò láwà mọ̀ tiẹ̀ nínú apà. Ọdún nídé kámọ́sẹ́rì yìí wò bí iran. Ọdọọdún la mi rórógbó, ọdọọdún la mi ra wùsá, ọdọọdún la mọ̀rí wò bí iran. Ìlọ́wọ́ àdílé bàbá tó gbé bẹ́yìn lọ́mọ. Ìgbógun nílé o, ṣọ́pẹ́ mọ́ ní ṣólókè bẹ́yẹn ni. Èmi mọ́ bá ti kó kílé àwọn bàbá ẹ̀yìn tó fi fún ni lówó. Ọmọlẹ́gúngún mi sẹ̀wẹ̀rẹ́ lé nire ni. Oníbòbò mo sì sábẹ́ àǹsọ o. Mọ́ túlẹ̀ panigi lọ́nà. Àbùsọ̀rọ̀ ní Tolúṣu. Ká mọ́ mẹ́wùrà kankan níbẹ̀ mẹ́bí nínú ilé bàbá rẹ̀ ni. Ọmọ lọ́nà kan wọ́ jíjẹ́ nù. Ọmọ olóbì kọ̀rọ̀ pẹ̀tù. Ọmọ olóbì kò sòròrò àròkọ. Ọmọ olóbì kò sòrò rúwérúwé o. Mẹ́bí nínú ilé bàbá yìí ni. Oníbòbò mo sì sábẹ́ àǹsán. Mo túlẹ̀ panigi. Ààrẹ oríra ọba gé. Ọmọ lọ́nà kan wáyé ẹnu. Kan rẹ̀ jíwọ́ ọbẹ̀ mẹ́bí nínú ilé bàbá yìí. Kò rájú kù pọ̀. Làtẹ̀kọ́ṣe bọkùnrin ọ́. Mẹ́bí nínú ilé bàbá yìí ni. Àṣeyí sọ́mọdún ọdún ayọ̀ lẹ́sí ìmọ̀ṣe. Mọ̀ ní fọ́dún yìí sópin lágbára Ọlọ́run ọba. Ọ̀túnbọ̀ Olúṣẹ́gun ló pè mí sórí aago. Ọkọ ọmọ rẹ̀ o lónìí wọ́n mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Àtayá rẹ̀ Adébùsọ́lá wọ́n ní kí ọ bí ológun ẹrú. Pẹ̀lú àwọn ọmọ wọn ní Báyìndé pẹ̀lú àwọn bàbá tó gbé bẹ́yìn lọ́mọ. Grandma Victor Abiola o, Grandma Williams Ayọ̀dèjì, Grandma Zion Ọlámídé, gbogbo wọn mọ rírì rẹ̀. Wọ́n láṣẹ ìsàmọ́dún, wọ́n lábí àmọ́ gbọ̀jà gbọ̀rọ̀ bí àmọ́ ti dúró tọmọ jogunlé. Wọ́n níjọ́ rírì jẹ, wọ́n ní gàrí jẹ, wọ́n níjọ́ kẹ́rẹ́ bébí sùn ló pọ̀ jò. Wọ́n ní dákun mọ̀ bọ̀ wá bá wa kí màmá wa.